sas. A wa lenu gate la te kan won hon o si gate. Kilo si e bolo wa. Beyin se hon gele mi na won mo so ni ni sa. Waris, sa. On suna songbon. Mo ko mi kira yesu lale. Emi expect ko ma suna lale. Mo ko ma ko ma suna yika ati bi pe o de be ni pe ah awon yen go mi sa. Waris, sa. Awon go lai se mo kekere. O mora. Ta tun mo de bi ni mo ko ya ma n gbe ni ugbojo Wednesday ati Thursday. Sugbon mo tin koku sa. Na tin ba ni choice. Okay, Waris. Sa. Se won no sa case pe aye en yi pada si dada nla to tin ba won. Follow up with Chris. Follow up with you. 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 Follow I go look you. Have you shared TikTok with the followers? Ah, he wa go screw. Gigi. Ma la we yan to ma ko wa je. Eyin le mo yi ba nule yan ga. O ma to shinde ta ma break. Ah, to break the thing. To ba ng ba we ni Wednesday at Thursday. Eh. O ma fun ro bi pe en show time. But to ba fe gba ko si. Ah. O ga, e ma ro kini kan ni o. Se a le ma gba lojojumo ni. Lẹ́nu sáwọn mẹ́lẹ̀ ni ẹ tó fẹ́ máa gba lójoojúmọ́. O lè ṣe. Máa ṣe. Demo gan tó tóbi jù ẹ lọ kò kọ̀m̀pléǹ pé kò sọ mi pé àwọn gbòhùn. Àbí Demo, àwọn gbòhùn ẹ̀. Àwọn gbòhùn mi kàn yé náà pọ̀. Ẹ máa ya àwọn gbígbà first thought mi nìyẹn kí ló bẹ̀rẹ̀ sí ṣe gẹ̀tì máa. Mo máa gbà wẹ̀ fáwọn èèyàn gan. Wà wà wà. Wà rí ìsì. Wà skrú. Lẹ́nu sáwọn. Ọ̀gá o. Wọ́n máa tó ṣe oúnjẹ tán. Àbí ìtẹ̀lé yín sì sá. Ọ̀gá burú ọkọ̀ fún ẹ Thank you.